ayé ló lu ọba ọmọ kọ̀ǹdé ọba ọmọ ará ìjókòó èjì rẹ mímímí lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ ó fẹ́ kí n ṣì bẹ́ẹ̀ kẹ́sẹ́ ó fẹ́ sílẹ̀ alákìísà kíá ló sọ wọ́n tó nígbàṣọ ọkọ̀ nǹkan bèjì wọlé tọ́ mi ẹ̀yin ló dé kí lẹ́kùn ẹ̀yin lẹ́kọ́ dẹ́dẹ́ tẹ́rù bùnmi kí n bá ìdílé èjì rẹ ọba ọmọ sì ní kí n padà lẹ́yìn. sọ́sẹ̀ tí yóò yọ wà pọ̀ jù báyìí. Happy birthday to you. Long life and prosperity. Ọdún kan ní báyìí méjèèjì lágbára náà bá ẹsẹ̀ délé sí nínú ìbálò owó àbáyé pé ọlọ́dún happy birthday to you. Long life and prosperity. Ẹ̀yin méjèèjì ẹ̀rọ tàbí ìpàṣẹ náà ló gbẹ̀dẹ̀.